qualifications, you are aware of the financial situation of the state, and of the nation. There's a way where there is no way. He brings water from the rock, and mountains vanish before him. All the mountains before the state will vanish in Jesus' name. Yeah. Hello, good evening, and thank you very much for joining us on the very first edition of the special program we call Meet Your Governor. My name is Oluwayomi Oshuntogun. I'm going to be the chief anchor on the program. I have other anchors on the program with me, whom I shall introduce in the course of the program. But first, I would like to tell you that this program is put up specially for you to exchange views with your governor. If you have anything bothering you, you have an opportunity to talk with the governor in the course of the program. First, we take in-house questions. Later, we take phone calls from outside. And of course, you can send SMS and you can talk to the governor. And before we get started, I would like to tell you that this program is a simulcast. As you are watching us on the EKTV, you will also be watching us on the Nigerian Television Authority in Ekiti. You will be listening to us on Progress FM at Ekiti and Ekiti FM 91.5. Once again, I welcome you to the very first edition of the program Meet Your Governor. And I would like to introduce our guest to you on the program. Our guest is His Excellency, the Executive Governor of Ekiti State, Mr. Peter Ayodele Fayose. Your Excellency, we thank you very much for joining us on the program. Thank you very much. And of course, like I said earlier on, I'm not the only person on this side of the program. The very first person I'm going to introduce is the General Manager, Progress FM at Ekiti, Mr. Kayode Akinshola. Mr. Akinshola, thank you very much for joining us on the program. Seated next to Mr. Akinshola is the General Manager, NT at Ekiti, Mrs. Ogaya Simon. Thank you very much for joining us. You're welcome. And the very last person I'm going to introduce on the program is the Chairman, Correspondent Chapel, Mr. Rotimi Ojo Moyela. Mr. Rotimi, good evening, Yomi. Thank you very much for joining us. All right, Your Excellency, once again, we want to welcome you to the program. Recently, that was on November 15, you clocked 54, and so we want to wish you a happy birthday in arrears. And we would like to ask you on a general note, how is life at 54 and 6 weeks in the saddle, in your second term as Executive Governor of Ekiti State? How has it been like? Well, let me thank the good people of Ekiti, the leaders in the business world, the political leaders, KBCs, students, Okada riders, market women, endless in protocols. I just want to appreciate you for giving me this real opportunity to come back as your governor. And it gladdens my heart to be here after 8 years in this studio. It's a thing of joy for me, and it makes me more humble before God to know that there is nothing God cannot do. It is not easy for me to come back. It's not something anybody can imagine. But with God, all things are possible. I'm humbled by the opportunity given to me. I will not abuse it. I will use it for your benefit. I will use it to serve you. I will use it to advance your cause as a people. I will use it to improve on the quality of life of our people. And I will defend an average Ekiti man. And I want you to know that for me, it is about service.
the little I was able to do during my first coming, I'm sure will be part of the things you must have put together to imagine if we give this man another opportunity, he will do well. By the grace of God, I will do well. I will give you value for money. I will give you trust. I will not betray confidence. And I will not go into vengeance. Rather, I will draw close and close by the day to me, even those that looks impossible to work with. Even those that imagine we must have offended him beyond measure. Bible says, God says, vengeance is mine. It's not for me. And if you follow my pattern, the style of this administration, that we have continuously extend love to people who are even in extreme of opposition to us. I can gladly say that today, by the grace of God, Engineer Shegoni, even though in APC, we can't take away the fact that he was once governor of a state. We can't take away the good works within the ambits of time and his ability, what he has put in place. We can't take away what Fayose has done, whatever. We might have issues on a number of issues, but at one point in time, he was leader of the state. We can't take that away. He led the state. A few things might be in question, we might not be satisfied with, but you can't take away that office of a governor. And I want to say to you that even our foremost leader, Governor Adebayo, they will all remain my leaders. They will all remain former governors of the state. And we'll put them in the right of place. We'll respect them, we'll accord them the respect, the right of place, and we'll ensure that their dues are restored and they get them as a when due. Because of politics, we have thrown away a lot of virtues. And let me tell you, Fayose, 8 years ago, is another Fayose here, more matured, responsive, responsible. That does not mean Fayose was bad in the past, but we grow by age. We have had more knowledge, we are more tolerant, we are more accommodating, and these virtues I will exhibit, I will live by, and I will stand by all of you. And for those of you that's gone the extra mile to put me here, the Bible, Jesus Christ says, èmi ń bọ̀ kánkán, èmi ń bọ̀ pẹ̀lú mi láti pín fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣe rí. I will surely reward you. I will do my best to make sure that what is due you gets to you. Ìtumọ̀ nǹkan tí mo sọ náà ni pé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ gbé mi síbí. Ẹ gbé mi síbí ni o. Ẹni tó bá dẹ̀ gbéyàn sí gbé alágbàṣe ni mo jẹ́ báyìí. Ẹni tó ń fún ní iṣẹ́ ṣe ni mímì ò gbọdọ̀ kọjá àyè mi. Màá lo ipò yìí láti dúró tì yín, láti ṣòtítọ́, láti gbìyànjú. Iṣẹ́ ló wà fún. Torí àkókò tó bá ti lọ́jọ́ èèyàn ò ṣì lò. Mo ti dàgbà ju ti gbà kan lọ, òye tuntun yé mi. Gbogbo àwọn tó dẹ̀ ti lo ipò yìí rí gẹ́gẹ́ bí àwọn gómìnà tó ti jẹ ṣáájú mi, gbogbo wọn ni mo máa fún ní àyè tiwọn àti ọ̀wọ̀ tiwọn. Wọn ò gbé fọ́tò gọ́vìnà Ṣẹ́gun Òní síbẹ̀ rí, mo ti dá padà síbẹ̀ gẹ́gẹ́ bí gómìnà náà. Gbogbo ohun tó dẹ̀ tọ́ sí gẹ́gẹ́ bí gómìnà tó ti jẹ rí, gbogbo wọn náà ni mo máa fi sáyé ọ̀la. Lóòótọ́ àwọn ohun mìíràn wà tí a bá tí kò bójúmu, ìyẹn ò ní kí a má bu ọ̀wọ̀ fún gómìnà tí ó ti jẹ. Ipò gómìnà yàtọ̀ sí òṣèlú. Bí èèyàn bá ti retire ní oṣù àmì, wọ́n ní retire general. Tí èèyàn bá lọ sí senate, wọ́n ní senator. Wọ́n kì í yọ kúrò lórúkọ wọn. They are excellencies in their own way. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dẹ̀ fẹ́ káwọn náà fọwọ́sowọ́pọ̀. Ìjọba gómìnà ń lọ, gómìnà ń bọ̀ ni. Èmi náà lo igbákejì àkókò tèmi máa kúrò ńbẹ̀. Ṣùgbọ́n iye bá a ṣe fẹ́ fanitílẹ̀ kò wúlò f'Ekiti mọ́ bí kì í ṣe àṣeyọrí wa. Ẹ̀yin tẹ́ tì mí lẹ́yìn lọ́tùn lósì. Bí orúkọ ara lé mi nígbà kan, màá sanjọ́, màá ṣe dáadáa. Mi ò ní gbẹ̀san ẹnikẹ́ni, màá dẹ̀ gbìyànjú láti rí pé mo jà fún ẹ̀tọ́ ìpínlẹ̀ yìí. Mo múra síṣẹ́. Ẹ kúkú mọ̀ pé ọjọ́ tí ó bá jẹ́ pé ṣe lè ṣàròpọ̀ èyí tí mo ṣe sẹ́yìn, ó ṣe é ṣe kó ọ̀rọ̀ mi máa wà sọ́kàn yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí o. Ẹ ṣé gan ni, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ mi ni pé
kí ni life at 55, so how does it feel? kí ni kí èèyàn pé ọdún márùn-ún àti mẹ́rin 54. Well, I want to say that I thank God. I have good health. I can still run about. I will go everywhere for you. At 54, God has been good to me. Within 43 and 54, one wouldn't have asked for anything more. Ọlọ́run bá fi ẹ́ ṣe gómìnà lọ́nà ìyanu lẹ́ẹ̀mejì tó dẹ̀ lálàáfíà táwọn ènìyàn ń ṣe tiẹ̀ ó múnú mi dùn púpọ̀. Mo rí gẹ́gẹ́ bí oore tí mi ò ní ẹ̀tọ́ sí tí a fi dá mi lọ́lá lọ́dọ̀ Ọlọ́run. I feel very good and I'm grateful to God. Thank you, sir. Your Excellency, sir, in the last 6 weeks, you have been at the helm of affairs in Ekiti State. What has been your experience? Àwọn ọ̀rọ̀ tí mo máa sọ wọ̀nyí mo fẹ́ ká mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ òṣèlú rárá. Òtítọ́ ni torí tí a bá sọ àbá níwájú tá a bá sọ àbá níwájú ṣùgbọ́n Èkìtì ní wútèmídèmí mo ń sọ Yorùbá díẹ̀díẹ̀ torí àwọn àgbàlagbà ilé torí àwọn ènìyàn tí kò lè gbọ́ gbogbo òyìnbó tán. I have to mix this program English and Yoruba because for this average man on the street, for these old people, for these committed young people, for these people that want a change, I won't be here. Torí náà máa fi Yorùbá àti òyìnbó máa fi gbé lọ. Ohun tí mo fẹ́ sọ náà nípa ọ̀rọ̀ mi ni pé ọ̀sẹ̀ mẹ́fà tí mo lò yìí àlàyé púpọ̀ wà ńbẹ̀ o. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín tẹ́ ń gbọ́ mi nílé kẹ́ kíyèsí ọ̀rọ̀ mi. Ẹ ti mọ̀ mí o. Mi kì í tàn yàn, mi kì í parọ́, bó bá ṣe rí ni màá ṣe sọ fún wa. Torí ọ̀la wọ́n ní Fayose sọ bẹ́ẹ̀. Wọ́n ní Fayose sọ bẹ́ẹ̀ o. Ipò tí mo bá ètò ìṣúná owó bani nínú jẹ́ púpọ̀. Gbèsè tá a jẹ́ ó yani lẹ́nu ó bani lẹ́rù o. Lọ́wọ́ tá a wà báyìí àánú Ọlọ́run ni mo fi ń rí sanwó oṣù o. Yáwó lọ́tún yáwó lósì ni o. Gbèsè tá a jẹ́ láti báǹkì kan sí ìkejì kò ṣeé fẹnu sọ o. Nínú ìjọ tí ẹ búra fún mi mo ṣe àkàwé àti àlàyé lórí gbogbo gbèsè tá a jẹ. Mo sọ mi ìfẹ́ dárúkọ púpọ̀ ilé owó ṣùgbọ́n gbèsè tá a jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ní bọ́ǹdì tí wọ́n gbà bọ́ǹdì ní owó èyí tí wọ́n sọ pé ọ̀rọ̀ ìyẹn ni o láti ibi tówó ti bọ̀ láti gbọ́dọ̀ yọ padà. Ó di ọdún year 2020 kan tó sanwó yẹn tán o. Year 2020 lẹ́yìn ọdún méjì tí n bá ti lọ gbèsè yẹn sì wà ń bẹ̀ o. Owó tí wọ́n tún wá yá lọ́wọ́ báǹkì abẹ́lé tàkọ́kọ́ yẹn jẹ́ wọ́n gba 31 billion wọ́n san kù 18 billion. Èyí tí wọ́n wá gbà lọ́wọ́ báǹkì abẹ́lé ó jẹ́ 21 billion 498 million 248,000 153,082 kobo, average of 21.5 billion. Tẹ́ bá ro méjèèjì pọ̀ ó ń lọ sí close to 40 billion. Ó túmọ̀ sí pé ẹlẹgbẹ́ pé à ń jẹ 11 billion lóṣooṣù ni o. Èyí tí pẹ̀lú owó epo àlùmọ́nì ilẹ̀ Nàìjíríà tó já wálẹ̀ tó dẹ̀ já wálẹ̀ lọ yìí ó túmọ̀ sí pé àti rí owó ṣe ìjọba yìí kò ń ṣe ohun tó rọrùn lọ́wọ́lọ́wọ́ o. Mo ní ìgbàgbọ́ pé kò sóhun tọ́lọ́run ò lè ṣe fún ọ̀la. Nígbà tẹ́nìkan text mi tó ní kí n bá wọn sanwó oṣù méjì tó kọjá mi ò mọ̀ bí tí mo ti fẹ́ rí yẹn o torí mi kì í tọ̀yàn. Èèyàn kan lo oṣù ọdún mẹ́rin lórí ìjọba ó jẹ gbèsè oṣù méjì mẹ́ta lọ ó jẹ́ adúrú gbèsè sílẹ̀ ẹnìkan lo oṣù mẹ́rin oníkó wa sanwó yẹn bó láti rí a gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ síra wa ká má tọ́ra wa jẹ́ o. Ètò ìṣúná wa àwọn tó lọ níbí yìí wọ́n ti lù ú mọ́lẹ̀. Ìgbà tí mo kúrò nípò ìjọba lọ́jọ́ sí 10.4 billion bílíọ̀nì lọ́nà mẹ́wàá àti 400 million mo filẹ̀ sápò ìjọba ẹnìkan ò jayàn yẹn rí. Gbèsè yẹn ní ìlọ́po mẹ́rin ni mo wá báyìí yàtọ̀ sí owó tí a jẹ
tí wọ́n ń yọ again ní ìlú Àbújá gẹ́gẹ́ bí owó àti ìlú òkèèrè wá, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. mo wá fi àkókò yìí túbọ̀ pàrọwà sí àwọn ènìyàn wa. owó ojú eégún tí ènìyàn ń làágùn mi kì í sùn o. I struggle every night, every day with sleep. I wake up. If I sleep 4 hours, I wake up quickly to begin to think on how I can pay salaries. Kò ojú ọkàn mi láti ṣe ohunkóhun ju pé kí àwọn òṣìṣẹ́ wọ̀nyí kan rí owó oṣù gbà, òṣìṣẹ́ ọba, òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀. Tẹ́ ẹ bá ṣàkíyèsí tí èèyàn bá ti gbowó oṣù, tí ìyá jẹ ńbẹ̀, tọmọ jẹ ńbẹ̀, tí gbogbo ẹ jẹ ńbẹ̀, á jẹ́ kí ìrọ̀rùn kó wá sáàrin ìlú. Ṣé ni mò ń yá owó kún owó tó wá ní gbogbo ọ̀nà. Gbogbo owó tí wọ́n gbà wọ̀nyí, wọ́n gbà á ní ọ̀nà tí kò bá òfin ilẹ̀ yìí mu. Mo ti gbé complain lọ sí Àbújá. Bàbá tiẹ̀ fẹ́ yáwó gan báyìí, kò sí owó tí wọ́n lè máa yọ padà láti fi dí owó wa. Mo wá bẹ̀ gbogbo báǹkì tó ń yáwó lọ́wọ́ ìpé kan tiẹ̀ fún mi ní àyè oṣù 6. Ìyẹn la fi rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan jó mọ́ kọ̀ọ̀kan báyìí o. Ó jẹ́ àkókò tí gómìnà àti ìpínlẹ̀ yìí nílò ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Ọlọ́run ò ní jẹ́ kó rẹ̀ wá. Ìyànjú yìí máa gbà lọ lórúkọ yín. Mi ò sì ní káàárẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó tún yẹ kẹ́ ẹ mọ̀. Èkíní, mo rí pé ní Ègbè dam, tẹ́ bá ṣàkíyèsí, ọdún 3 àbọ̀ ni omi ti jáde ní Ègbè dam mọ́. Jẹnẹrétọ̀ ńláńlá méjèèjì tó wà ń bẹ ti bàjẹ́. Àwọn pọ́ǹpù tó ń gbé omi kúrò níwò ilẹ̀ tó fi ń lọ sí gbogbo ìgboro ti bàjẹ́. Àwọn mìíràn pàápàá ńgbà tí omi ò wá mọ́ láti ọdún 3 ti kọ́lé lé orí ilé omi tó ti páìpù omi. Mo wá rí i pé òkè ìṣòro púpọ̀ ni. Èyí tó wá lé jù bí alára ni àìsíná. Tí náà ò bá ti sí omi ò ṣe pọ́ǹpù, tó bá ti fẹ́ pọ́ǹpù owó tá a fi ń ṣe dísù ní Èkìtì nìkan lọ́wọ́lọ́wọ́ báyìí ó lé ní 45 million. Láti rí i pé ẹ̀rọ omi ń jáde lé ẹ̀rọ, ọ̀pọ̀lọpọ̀ ibi lómi ò ti jáde mọ́ torí ẹ̀rọ local government 9 ló ń supply. Mo ṣẹ̀ṣẹ̀ gbé ìgbésẹ̀ mo lọ sílùú Àbújá láti lọ bá àwọn tó ń ṣètò iná láti ẹ̀ ti ràn wá lọ́wọ́. Gbogbo iná tí mo lọ mú ní Iléṣà lọ́jọ́ sí ó ti dẹnu kọlẹ̀. Èyí tí mo lọ mú ló mú àràn lọ́jọ́ sí láti ran ẹ̀rọ lọ́wọ́ ó wà lórí pé ajá kò já sílé kò já sóko. Èyí tó wá láti Ondo State iná yẹn kò gbé ti ẹ̀rọ, kò gbé ti Ègbè. Ṣùgbọ́n mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ díẹ̀ torí àìsàn tó ń ti àìsí omi wá ló pọ̀ jù. Ìyẹn á jẹ́ kí ìyàbàrà láti sọ fún gbogbo Èkìtì ní gbogbo Nàìjíríà. Èkìtì ni wọ́n pè ní ìlú tó ń yàgbẹ́ kiri tí ò sí pé caution wà. Báwo lè yàn ṣe yẹ kó kọ́lé kó má sí toilet kó má gba owó ilé. Èyí ó jẹ́ àwọn ìwé tí mo bá lórí tébù mi. Gbogbo ibi làwọn ènìyàn wá ń yàgbẹ́ sí tí wọ́n sì ń kó àìsàn oríṣiríṣi. Mo wá fi eléyìí pàrọwà sí gbogbo wa. Láńlọ́ọ̀dù tí kò bá ti kọ́ tọ́ílẹ̀tì sílé ilé ẹ̀ á fi ojú ba ilé ẹjọ́ o. Àìsàn tó ń pa ọmọdé tó ń pa àgbàlagbà níbi ká máa yàgbẹ́ káàkiri tí olóyìnbó ń pè ní defecation. Ènìyàn kọ́lé títí kò rántí kọ́ ilé latrine síbẹ̀. Ìyẹn gbọ́dọ̀ dáwọ́ dúró láti ìsìn lọ. Gẹ́gẹ́ bí gómìnà tẹ́ fẹ́ràn tó fẹ́ràn yín, gbogbo landlord tó wà ní ìpínlẹ̀ Èkìtì lọ ṣe latrine toilet bó tiẹ̀ ṣe èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbẹ́ pẹ̀lú ríǹgì omi oníkàlọ́gbẹ́ báyìí o. Ìjọba yóò lè gbà káwọn ènìyàn máa kú pẹ̀lú àìsàn tí kò tó nǹkan nípa àìbìkítà àti yíyàgbẹ́ kiri o. Èkìtì ní gbogbo Nàìjíríà ní ìlú náà, ìpínlẹ̀ náà tí wọ́n declare gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tí àìbìkítà nípa yíyàgbẹ́ kiri wà tó dẹ̀ ń fa àìsàn púpọ̀. Nípa ọ̀rọ̀ omi, ọ̀pọ̀lọpọ̀ ibi ni kò ti lómi. Mo ti dé gbòòrò ń bò mí báyìí tó jẹ́ pé ibòmí ìgan omi tó ń wá ti tú bẹ́. And by quick action mo ti gbé àwọn water corporation wá, wọ́n ti wá ṣe ibòmí. Màá máa gbìyànjú lórí ọ̀rọ̀ omi yìí torí pé tí ò bá ti sí omi kò sí ayé. If there's no water there's no life. Lílọ sí ilé ìgbọ̀nsẹ̀ tá à ń sọ̀rọ̀ yìí náà tí ò bá ti sómi wàhálà ni.
ohun tó mo tún bá lórí ibi tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni pé àwọn ènìyàn wa ò bìkítà nípa ibi tí wọ́n ń dalẹ̀ sí. Olúkálùkù ń dalẹ̀ kiri ni. Tó bá gba if you are going on our highways now, you will see refuse on the medians. Àwọn ilẹ̀ kéèyàn máa lajú sílẹ̀ kó máa gbélẹ̀ sí àárín títì ó tì ní lójú dolè lọ o. Mo ti wá gbìyànjú báyìí lọ́nà kọ̀nà mo ti lọ ra àwọn tí wọ́n á máa fi kólẹ̀ mo ti ra 12 o. Mo ti ra katakata 3 tá a máa fà á. Wọ́n á bẹ̀rẹ̀ sí gbé wọn jáde láti àṣálẹ́ yìí láti lè ràn wá lọ́wọ́ láti lè máa kólẹ̀ kó dọ̀tí. Lẹ́yìn ìgbà tí mo bá ti ṣe gbogbo ètò yìí síbi tó yẹ kí n ṣe sí, tó o bá ti dalẹ̀ síbi tí ò yẹ kó o dalẹ̀ sí, ìwọ náà mọ̀kọ́ owó òfin á mú ẹ o. Tó wáyé pé lóòótọ́ lẹ fi mí síbí, lẹ fẹ́ràn mi, lẹ ní kí n máa ṣiṣẹ́, lẹ ní kí n túlù yìí ṣe, mo nílò ìsowọ́pọ̀ pẹ̀lú yín o. Mo nílò ìrànlọ́wọ́ yín pé iṣẹ́ tẹ́ ẹ fún mi yìí ẹ kí mi lẹ́yìn, ẹ má jẹ́ kí mi máa ṣe kẹ́yìn máa bàjẹ́ o. Láti sin lọ ká gbálẹ̀ gbádọ̀tí ní ìpínlẹ̀ yìí kì í ṣe wàhálà gómìnà àti ìpínlẹ̀ àti ìjọba nìkan. Àwa àti ẹ̀yin tẹ́ ní ilẹ̀ yìí tẹ́ ń kó sí ìlàjọ́ ọ̀dọ̀dọ̀ máa kó o. A rẹ̀ gbọ́dọ̀ wò ó pé owó kan náà fi ń kólẹ̀ yìí, owó kan náà fi ń gbá kó fún àwọn tó ń gbálẹ̀ yìí. Ìjọba ó gbé ìgbésẹ̀ láti rí pé àjọ wo ọ̀nà àbáyọ láti lè máa sọ pé ohun tó fi ń kólẹ̀ wà wájú ta lé mi. Èmi náà ń rí i pé ní tọ́wọ́kọ́bọ̀ yìí mo fi ń kún nǹkan tí ìjọba fi ń kólẹ̀ yìí torí àwa là ń lo ìdọ̀tí yìí. Tí wọn ò bá kó ìgboro láàrin ọjọ́ méjì, àìsàn wọ ìlú, Ọlọ́run ò ní jẹ́ kí àìsàn wọ ìpínlẹ̀ yìí. Ẹni tó bá fẹ́ jẹ́rìí mi tó bá ti di ẹ̀yìn aago 6 sí 7 lọ káàkiri ìgboro níwájú ọjà ọba lọ sí òkè yìí mi, àánú ìgboro yìí á ṣe wà rí ìdọ̀tí á sú ẹ. A lè wà nínú oore ọ̀fẹ́, a lè wà nínú ẹ̀ṣẹ̀ kárí kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí o. The government is concerned about your welfare. We must equally be concerned about the government. We must remember that paying our taxes and ensuring we pay our small stipend to support government should be done as and when due. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Mo fẹ́ ṣe gbogbo àwọn àlàyé yìí sílẹ̀ kí àwọn ìbéèrè tí wọ́n fẹ́ béèrè nínú ọ̀rọ̀ yìí kó lè rọrùn kí ẹ̀yin náà lè béèrè ìbéèrè. Ojú ò kàn mi láti máa ṣe iṣẹ́ ńláńlá tẹ́ bá ṣàkíyèsí pé ìjọba tó lọ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni wọ́n ṣe tí kò lórí tí kò parí. Mo ti la títí alábala méjì yìí sílẹ̀, owó tá a fi dọ̀dà lé wọn lórí ti ju owó tó jẹ́ pé a lè san tán láéláé àfi k'Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Mo sọ̀rọ̀ nípa ilé tí a kọ́ sórí òkè Ayaba, èmi ò tí kò lọ bẹ́ẹ̀ o. Mo ń ṣe àlàyé torí pé ibi tá a bá ti lọ fi 3.3 billion kọ́ ilé fún gómìnà àtìyàwó ẹ̀. Ilé yẹn dísù tẹ́ à ń lò ń bẹ̀ ní òòjọ́ is about 3,000 litres. Gbogbo wọn lè ṣe kọ́lé yẹn láì tanná pé mo ti ẹ̀ lọ mo sáré paná lé òsì níbẹ̀ o. 1,000 kVA generator ló wà ń bẹ̀. Ó dìbò lọ yá mi o. Ọlọ́run má jẹ́ kéèyàn wọ aṣọ tó ju tiẹ̀ lọ o. Owó tó fi ń ra dísù sílé yẹn nìkan maintenance ẹ̀ tí wọ́n sáì kí n tó débí is 150 million ní ọdún kan. Mo wá jókòó mo wò ó tẹ́ bá lọ sí University of Ado Ekiti àwọn ọmọ wa ń dààmú wọ́n ń jìyà. Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ míì wà tí ò sí pé ẹ gba ìwé ẹ̀rí pé ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ ń bì lórí kọ́ọ̀sì báyìí tí a ń pè ní accreditation ọ̀pọ̀lọpọ̀ kọ́ọ̀sì ò ní. Fún àwọn aláṣẹ ilé ìwé yẹn gan láti lè so ọ̀tún mọ́ òsì wàhálà púpọ̀ ló wá. Kí n tó máa sọ yẹn lọ ọ̀pọ̀lọpọ̀ kọ̀wé sí mi pé ṣe ló yẹ kí n fi ẹ̀yìn ọ̀gá àgbà ilé ìwé yẹn tì tí wọ́n ń pè ní vice chancellor àti ọ̀gá àgbà ilé ìwé tí wọ́n ń pè ní provost college of education. Bẹ́ẹ̀ ni ẹlòmíà ní Fáyẹmí ló yàn án, Fáyẹmí ló ṣiṣẹ́ fún lọ́jọ́ sí, APC ló ṣiṣẹ́ fún. Ẹ̀yin náà lẹ sọ pé ẹ̀san ò dáa o. Ẹ̀yin náà lẹ sọ pé Fáyọ̀ṣe ti dàgbà gbogbo nǹkan ni kó máa kó mọ́ra o. Tó bá jẹ́ èmi náà ló yan àwọn yẹn náà nígbà yẹn èmi náà náà ṣiṣẹ́ fún. Nítorí náà
because these institutions are sacred, wọ́n jẹ́ ilé ẹ̀kọ́ tí ó jẹ́ àwọn aláṣẹ ibẹ̀ ló ń bójútó. Tí gómìnà kan bá wá tó lé ẹni tẹ́nìkan ti yàn síbẹ̀, tí gómìnà náà míì túndé tó tún lé ìtẹ́mi náà yàn síbẹ̀, ìdàgbàsókè ò ní bá ìlú. There will be no continuity. Nítorí náà gbogbo ẹ̀yin tó kọ̀wé ẹ má bínú, mi ò ní lè dá vice chancellor yẹn dúró, mi ò sọ pé èèyàn tó dáa ni o, mi ò lò perfect o, mi ò lò mọ̀wé o, mi ò ní kò ṣe dáadáa o, ṣùgbọ́n àkókò náà wà. Gbogbo yín lẹ bínú nígbà tán lé mi kúrò nípò, so mo fẹ́ pàrọwà sáwọn ènìyàn wa láìpẹ́ àkókò vice chancellor náà á tó. Tá a bá rí pé kò kojú òṣùwọ̀n mọ́ àní kó máa lọ, ṣùgbọ́n tá a bá ní igi yóò dáa ayọ́kù ò níná, igi iná ò dáa ayọ́kù ò níná, wọ́n bá ṣe ń bú wọ́n bá ṣe ń kí mi ń bí làwọn kan máa sọ pé kò yẹ kí gómìnà náà ṣe báyìí o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kí n padà sọ́tọ̀ ètò ẹ̀kọ́, school of midwifery and school of nursing kò sí accreditation kankan. Tó ń bá gba certificate bẹ́ẹ̀ yẹn báyìí òfurufgbádà certificate ni. Yẹ́n mo fi ń sọ pé alọ́kọ́lé 3.3 billion alọ́ ń kọ́ àwọn nǹkan tí wọ́n kọ́ gàgàgàgàgà tí ò parí wọ̀nyí. They were projects misdirected. Tá a bá lọ sí pavilion yẹn ẹ wo ibi tí stadium wa wà àti pavilion kí la need láti fi 2 billion lọ kọ́ pavilion fún sa. Pavilion náà ẹ parí ẹ kàn kún níwájú kún lẹ́yìn ẹ gba sóbí gba sọ́hún ẹ commission ẹ lọ. Ilé ìtura ilé ìwòsàn tí wọ́n ń pè ní ti kábíyèsí ọba Adéjùgbé wọn ò parí ẹ̀, àwọn yìí 11 ló gbà yẹn, gbogbo àwọn yẹn ló gbà yẹn. Ṣùgbọ́n a ti kọ̀wé sí wọn báyìí kí wọ́n wá kán wá parí iṣẹ́ wọn. Tí wọ́n bá wá parí wọ́n ní báyọ̀ ṣe lé wọn kiri. Tó o bá ti wá ọwọ́ òfin á tó ẹ o. Mi ò fẹ́ wá síbí báyìí kí n máa kówé yín wá sórí tẹlifíṣàn torí ọba ìlú ni mo àgbàlagbà ìlú ni mo jẹ́ báyìí. I have nothing against anybody tó bá ti gbaṣẹ́ lọ́wọ́ ìjọba àná. Àwọn tó gbaṣẹ́ ní spep wọ́n kó yín wá bá mi níbi ọ̀sẹ̀ kan sẹ́yìn, mo ti ní kí gbogbo yín àwọn kan ní kàn gbà lọ́wọ́ yín pé APC nìyẹn ò kàn mí, ọmọ Èkìtì nìyí. I've directed that those jobs be given to you. Èèwọ̀ ọbẹ̀ ni pé má gbaṣẹ́ tó ní ṣe o, because I will make sure I supervise all projects and I will bring them to logical conclusion. Tí ìjọba bá gbéṣẹ́ fún ẹ tó ò ṣe é àtiwọ́ àti ọ́fíìsì tó ti gbé fún ẹ àti commissioner àti APS ilé yàgò òbí ni o. Àkíyèsí pàtàkì nìyí o. Ó bá jẹ́ APC tí n bá ṣe dáadáa sí ẹ̀wọ̀n ní kọ́ ẹ̀kọ́ láti sáwá sọ́dọ̀ mi. I will not discriminate against anybody. Àwọn ọjà tó wà láwẹ̀délé Èkìtì ń pè ní Edébù náà ló wà. Àwọn projects gbogbo tó ń ṣe káàkiri pẹ̀lú gbogbo tí ò ṣe kà ẹ wo ìtàn pè ní center civic center tí wọ́n ti gba 1.2 billion lórí ẹ̀ tó ti àwọn òṣèré tó ń sọ pé I need 1.2 billion mi ì mọ̀ bí tí màá ti rí o, mi ò mọ̀ rárá torí pé àwọn ọmọ òrukàn ò jẹun. Hospital báyìí ọ̀pọ̀lọpọ̀ ni mo rí tí mo pẹ̀lú text tí mo ń gbà phone call tí mo ń gbà ẹ rí pé ara ní àwọn ènìyàn lórí ẹ̀mí. Ọlọ́run á ràn mí lọ́wọ́ o. Mo fẹ́ lọ sí kíákíá pé iṣẹ́ tí n bá máa ṣe nípínlẹ̀ yìí iṣẹ́ tí n bá máa rówó ẹ̀ ní bó ṣe yọ kan kì í ṣe tí màá kàn máa ṣe ìṣèkan bí kò bọ́jà ṣèkan lọ́hùn kò bọ́jà. Ó wù mí torí àwọn ọmọ wa ìsìn púpọ̀ nínú wọn ti rí oore ọ̀fẹ́ iná débi tí wọn kàwé ìwé ò sí. Even bá ṣe ń sọ̀rọ̀ yunifásitì tó yìí ó wù mí láti kọ́ ibi tí a ń pè ní library ìgbàlódé, both computerized and manual library. Mo fẹ́ rí i pé mo kó fire service station bí tó wà yẹn mo fẹ́ kó wọn lọ sí permanent site wọn ká wá lo ibẹ̀ yẹn fún permanent ká wá lò fún modern library tí màá lè finá síbẹ̀ láti government house tí wàá lè wá kàwé ìwọ tó bá access ní school wàá lè wá kàwé. There will be enough computers, the system, you'll be able to access information, and a lot of indigenous of Ekiti and beyond wọ́n lè donate ìwé fún ìpínlẹ̀ yìí. Mo dẹ̀ ní ọkàn láti kọ́ ilé kékeré
tí wọ́n á pè ní gbọ̀ngàn ìlanilọ́yẹ̀ fún gbogbo obìnrin àti ìdánilẹ́kọ̀ọ́ ní ìrántí olóògbé igbákejì gómìnà tó ṣaláìsí sí ibi tí wọ́n sin òkú ẹ̀ sí gangan yẹn. Kájú òkú yẹn sínú kòtò lásán ò tó, a gbọ́dọ̀ ní tí a ó máa fi ṣe ìrántí obìnrin yìí, what I will call a proper edifice in remembrance of this woman that contributed a quota. Ju pé ká kàn ju òkú ẹ̀ sí kòtò kí gbogbo bẹ̀ lórúkọ Adó Èkìtì. Ọlọ́run á ràn mí lọ́wọ́ láti ṣe yẹn. Gbogbo ilẹ̀ tí ó yẹ ká ti kọ́ ní ìgboro Adó, ní ojú títì, ní pópó, tó bá ṣàkíyèsí tó bá lọ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì, ọ̀pọ̀lọpọ̀ ti ní ilẹ̀ yìí láti 100 ọdún, 50 years, 30 years. Kíkọ́ ò kọ́, igbó gba gbogbo bẹ̀. Ìjọba ti ní kí wọ́n kọ̀wé sí gbogbo onílẹ̀ yìí o. A fún ẹ ní àkókò. If there are no development, tí o bá ti sí ìgbésẹ̀ láti kọ́ àwọn ibẹ̀ yẹn, the government will revoke the C of O in the overall public interest. Láti rí pé àwọn tó fẹ́ kọ́, tó fẹ́ sọ ìgbẹ́dìlú, igbódìgboro, wọ́n lè rà o. If you don't have a use for such lands, wọ́n wà ní high road. Mo ń wo ètò kan tí ọkùnrin kan máa ń ṣe ní orí tẹlifíṣàn tó máa ń lọ káàkiri ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìlú. Mo máa ń farabalẹ̀ wo lọ́fíìsì mi. Ní ọ̀sẹ̀ tó lọ yìí, ó gbé ibì kan tí ó kọjú sí ìyànà Ministry of Works ní Ajílósùn wá tí igbó gba gbogbo ẹ̀ tí wọ́n tí àwọn ọmọdé ti ń ṣeré látijọ́. Ó sì sọ pé àwọn olè àti àwọn ènìyàn búburú ń farasin sínú igbó yẹn. Wọ́n dẹ̀ ń da ìdọ̀tí síbẹ̀. Ìgbésẹ̀ wà tí ìjọba máa gbé o. Èkíní, tí ó bá fi di àárín ọjọ́ méje tí mo ti kọ ìwé tí mo dẹ̀ ti sọ pé kán lọ sọ fún wọn, tí wọn ò bá ṣọ́nbẹ̀ yẹn kán palẹ̀ bẹ̀ mọ́, ìjọba yá gba gbogbo bẹ̀ o. I am very serious about this, torí pé a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí o. Gbogbo ibi tó bá yẹ ká ti ṣàtúnṣe gẹ́gẹ́ bí ìlú, ẹ ràn mí lọ́wọ́, èmi lè ràn lọ́wọ́. Káwọn ìyá mi tó ń tajà gbogbo, ẹ yé tajà lójú títì mọ́. Mo nífẹ̀ẹ́ yín, ẹ̀yin náà nífẹ̀ẹ́ mi, ẹ̀yin lẹ fi mí síbí yìí. Bọ́mọ èèyàn bá ń ṣiṣẹ́ ọlọ́pàá, kò yẹ kí ìyá ẹ̀ máa jalè o. Kò yẹ kí ọmọ ẹ̀ máa rí ṣe fàyàwọ́ o. Tọmọ tó fọ ẹ̀yin lẹ fi mí ṣiṣẹ́ síbí yìí o. Ẹ má kó ọjà sójú títì mọ́. Mi ò fẹ́ kán dà yín láàmú, ẹ̀yin náà má da ìjọba láàmú. Lẹ́yìn oṣù December yìí, òjò máa bẹ̀rẹ̀. Ṣé àgbàrá tó bá dé báyìí tó ń blọ́ọ̀kù gbogbo ojú ọ̀nà, tó ń gbé àwọn ènìyàn lọ, tó ń gbẹ́rù èèyàn lọ, tó ń wọlé onílé? Ẹjọ́ àfọwọ́fà òun ló burú jù nínú ọ̀rọ̀ o. Ìyẹn lẹ ṣe rí pé gbogbo ibi tí òjò ti lè ba nǹkan jẹ́ ni mo ti ń túṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá dé ẹgbẹ́ aníṣulówó hòtẹ́ẹ̀lì báyìí bó ń ṣiṣẹ́ níbẹ̀ láti rí pé àgbàrá tó ń tá pọ̀ tá fo títì sódì kejì ò sí ń bẹ̀ mọ́. Ní Matthew Street Junction tó ń pè ní Ìjìgbò, mò ń ṣiṣẹ́ ń bẹ̀ torí àgbàrá. Tó bá kọjá sínú gbogbo ibi tí ọ̀nà yẹn ti bàjẹ́ lọ́nà tó lọ sí ọ̀nà Odò Adó ni mo ti ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí. Gbogbo gọ́tà tó wà ní Mùgbàgbà ni mo ti túṣe. Bákan náà ilé bàbá wa fẹ́ Babalọ́lá, omi ń gba gbogbo bẹ̀ tójò bá ti rọ̀, gbogbo ẹ̀ ni mo ti ń ṣe lọ́wọ́. Tó bá wá sí State Hospital ṣe làgbàrá ń fo títì tó ń bọ́ sódì kejì, gbogbo ẹ̀ ni mo ń túṣe lọ́wọ́. Tọ́mọ ẹni bá ti ń ṣe dáadáa, à ń kín lẹ́yìn ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fún mi lágbára láti máa ṣe dáadáa, náà lẹ fún mi lágbára láti máa mú ẹni tí ò bá ṣe dáadáa o. Èyí mú mi láti tún sọ fún gbogbo ọlọ́kadà, ẹ jẹ́ ká pa òfin mọ́. Mo ti pè yín, mo ti sọ fún yín, tí bí ògo ti ń jẹ́ tọlọ́run kí wọ́n lé gbogbo ọlọ́kadà ní Nàìjíríà, torí mo ti fẹ́nu mi yìí ṣèlérí pé mi ò ní jẹ́ kán lé yín, mi ò ní gbà kán lé yín. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀lé òfin, má bá wọn gbé olè o, má bá wọn ṣe nǹkan tí òfin ní ká má ṣe o, má dẹ̀ gun máṣíìnì lọ́nà tí kò bójú mu o. I will protect you, I will be there for you like your father, like your own. Ṣùgbọ́n ká pa òfin lẹ́yìn mọ́. Ẹ jẹ́ kí n fi
àkókò yìí sọ pé láìpẹ́ láì jìnnà agbára Ọlọ́run ètò ìyánilówó tí à ń wá ọ̀nà àbáyọ láti rí owó ìyá tí wọ́n ní kí wọ́n yá gbogbo àwọn ènìyàn láti máa yá àwọn mẹ̀kúnnù lówó à ń gbé ìgbésẹ̀ yẹn lọ́wọ́ láti rí pé ètò ìyáwó yìí wá sékìtì àwọn ìyá mi tó ń ta búrẹ́dì ẹ̀ ń tarí 25,000 yá tarí 50,000 yá ní abẹ́ àwọn ìṣe union náà pé wọ́n cooperatives tí ayé àfidẹ́rùn fún gbogbo ènìyàn ìwọ míì tó jẹ́ pé o ò lè ṣe kó o máa tajà ṣùgbọ́n owó ìtajà yẹn já ẹ nírọ́ àǹfààní yẹn á wà fún ẹ ẹlòmíì wù láti ṣọ̀kadà gbogbo nǹkan wọ̀nyí ni owó yìí almost 2 billion ni ṣùgbọ́n a lágbára láti lọ déédéé yàtọ̀ lẹ́ẹ̀kan náà èyí ló gbé mi lọ sí ohun tó ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ asòfin o ẹ̀yin ló gbé mi síbí o mi ò gbéra mi síbí o kódà tó di pé mo di gómìnà yìí ni ẹ rí i pé gbogbo àwọn ẹgbẹ́ kejì ni wọ́n ti ń sọ pé kò ní di gómìnà wọn ò ní jẹ́ ó débẹ̀ àmúkọ̀tù yìí mọ́lẹ̀ àgbẹ̀yìnkùlé ọlé kété rẹ̀ ní mọ̀ o wọn kò lè sá ọ́sà ìkẹta tọ́ rẹ̀ sílẹ̀ ọ̀dá sílẹ̀ o mọ̀mọ́ dá sílẹ̀ o tẹ́ ẹ̀ bá ti gbàgbé ẹ rí i pé púpọ̀ ní tẹ wá stadium lọ́jọ́ yẹn ṣe lẹ wá jẹ́rìí pé ṣáà àbúrakó Fáyòsé àbúrakó ẹ̀rí yẹn lẹ wá jẹ́ lọ́jọ́ yẹn nígbà tí èèyàn di gómìnà tẹ́ ẹ dìbò fún wọlé ní o ti gbọ́ ní Nàìjíríà kéèyàn di gómìnà kan ní wọn ní jẹ́ ń búra fún tọ́ndẹ̀ ń kọ́ńtró wọn láti kó tó múra sí gégégégé tí spíkà náà ń ṣe pàtí nílé tó pa màálù tó ẹ̀mẹ́ta tó ń jẹ yán kó wá sọ òun di acting governor tákàwọn Èkó wá sílé ẹ̀ tó ń jọdún tákòbìnrin oríṣiríṣi wá tá máa jó pé wọn ò ní jẹ́ kí n di gómìnà síbẹ̀ náà ẹ̀yin ará ìlú dúró tì mí mo rọ̀nà lọ bí mo dẹ̀ ṣe débẹ̀ ẹni tó bá ṣàkíyèsí lọ́jọ́ yẹn á rí i pé spíkà ò wá síbẹ̀ ọjọ́ kejì tí mo ti dé gómìnà báyìí ni spíkà ti pè mí pé òun ti tilẹ̀kùn ilé ìgbìmọ̀ asòfin ó ní they are going on 1 month recess which was a Friday mo di gómìnà níjọ́ Thursday ọjọ́ Friday ló announce pé òun ti ilé ìgbìmọ̀ asòfin ẹ̀yìn Èkìtì ló tilẹ̀kùn mọ́ torí pé tí wọn ò bá ti ráyè jẹ́ kí n rí bí ṣe nǹkan tó yẹ kí n ṣe mẹ̀yẹn ẹ̀yìn ló tilẹ̀kùn mọ́ ìgbàpò tí wọ́n lẹ́yìn eléyìí kí n lo ìtẹ́ fún mi kí n tú gbogbo nǹkan tó ti bàjẹ́ ṣe ni o ó dẹ̀ tilẹ̀kùn náà mo rò pé àwọn kan tún lọ bá wa bẹ́ẹ̀ náà ló tún ní ó dà wọ́n á wá rí mi níjọ́ Monday tó tẹ̀lé ó dẹ̀ wá sọ́dọ̀ mi mo dẹ̀ ṣàlàyé fún pé tèmi kéré nínú ọ̀rọ̀ yìí àwọn ọmọ mẹ̀kúnnù yìí ní kẹ́ ẹ jẹ́ ká rò Speaker of Ekiti State House of Assembly lẹ jẹ́ House of Assembly honourable sí ni yín kì í ṣe House of Assembly of a political kì í ṣe House of Assembly ẹgbẹ́ kan àwọn kan ló dẹ̀ gbé wá síbẹ̀ ibi tí mo wà ibà àwọn èèyàn ló gbé mi síbẹ̀ fáàrí mi ò gbúdọ̀ yẹ kó ilá mi ò gbúdọ̀ gajò olúre lọ mo dẹ̀ pàrọwà sí wọn lọ́jọ́ Tuesday tí speaker wá sọ̀dọ̀ mi ó bá tún lóun á wá pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin mo dẹ̀ retí títí ó lóun lọ Àbújá lọ́jọ́ kejì ó ní tóun bá ti dé pọ̀dọ̀ mi náà fàbọ̀ sí nírọ̀lẹ́ ọjọ́ kejì ká máa rí mo wá ń gbúrò wọn lẹ́kọ̀ọ́ nínú ẹgbẹ́ wọn lọ́hùn níbo la ti fẹ́ trust èèyàn yìí lèmi lẹni tẹ́ gbógun ti tẹ́ lọ́yọ́ nípò yìí tó lọ lọ́jọ́ sí èmi kan òun náà lẹ́tún wí gbógun tì í báyìí ṣùgbọ́n Èkìtì náà gbógun tì kì í ṣe mi torí èmi kọ́ ló gbéra mi síbí yìí abiyamọ kìdẹ́ fọmọ ẹ̀ sílẹ̀ ẹ lè máa wò mí níran pẹ̀lú House of Assembly tó gbógun tì mí yìí ẹ̀yin lágbà mí lọ́wọ́ wọn o ẹ̀yin ìyá lọ́jà yìí lágbà mí o ẹ̀yin onímọ́tò torí gbogbo nǹkan tí mo fẹ́ ṣe fún yín báyìí ṣe náà gbógun tì mí o wọ́n ní mí lára o mi ò mọ ọgbọ́n tí mo fẹ́ ta o ọwọ́ yín ló wà o tẹ́ bá ti sọ pé ẹ fẹ́ kí n dúró síbi ẹ láti dìde láti dúró ti ìjọba tẹ́ gbélé mi lọ́wọ́ yìí o torí pé tẹ́ẹ̀sì kan tán sẹ́ǹdì ni pé ẹ̀ẹ̀kan tó kù sọ́wọ́ àwọn yìí ní àòsì táwọn á fi ba bí ìjẹ́ tí ó yẹ kán ba ìjọba tẹ́ fún mi ìjẹ́ lójú yín kẹ́ máa wòran sà ẹ̀yin èèyàn mi lókè ìṣàmúlòkọ ẹgbọ́rọ̀ mi báyìí ẹ̀yin lọ́balọ́ba
ẹ̀yin ní ìrọ̀nà, ẹ̀yin lọ́jà ọba, ẹ̀yin lọ́jà ìgbẹ́yẹmí. Gbogbo nǹkan mi tí mo fẹ́ ṣe fún yín báyìí wọn ò pàṣẹ ẹ o, wọ́n ní mí lára o. Mi ò dìbò fúnra mi débì yìí o. Tẹ́ ẹ bá dẹ̀ ti dákẹ́, wọ́n lẹ́ni tó bá dákẹ́ tààrà ẹ̀ á bá dákẹ́ o. Ní àná níbí yìí àtẹ̀kọ́ ni spíkà yẹn ti kó mọ́pò bíi 138 ló ń kó bọ̀ lọ́nà tó fẹ́ wá invade Èkìtì yìí. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run tán tètè rí wọn kán tó ní kán sá padà. Mọ́pò state míì kó máa bọ̀ nípínlẹ̀ Èkìtì. Mi ti rí eléyìí rí o. Tọ́lọ́run bá ló ń gbóògò fún yàn káwọn kan láwọn alùgì mọ́. Ọwọ́ yín ló wà, yín ló gbé mi síbi o, agbára mi ò ká o. Nítorí náà mo dẹ̀ wá ṣàlàyé fún wọn, wọ́n ní àwọn fẹ́ kí n fún wọn ní owó tí bí mo ṣe dépò yìí mo rí pé owó tí wọ́n fi ránṣẹ́ sí tí à ń pè ní running grant tí wọ́n fi ránṣẹ́ sí House of Assembly nínú ẹ̀ 48 million, Speaker ń gba 2.5, Majority Leader ń gba 1.5, Deputy ń gba 1.5. Yàtọ̀ sí owó mò ń gbádùn lọ́wọ́ nílé ìgbìmọ̀ asòfin, mò ń jayé lọ́wọ́ ayé fàmílẹ̀ tèkí ń tutọ́, ìyẹn jẹ́ 48 million. Wọ́n ń jẹ gbogbo yẹn. Wọ́n wá sọ fún wọn pé ibi tó ọ̀rọ̀ dé dúró yìí àti ti government house àti ti gbogbo nǹkan tí mo bá ń bì kò ṣeé san láì sanwó oṣù. Mo rò pé owó oṣù òṣìṣẹ́ yìí nìkan ni gbogbo nǹkan tèkìtì gbójúlé. Mo wá reduce by 40%, by 60%. Mo dẹ̀ ṣàlàyé fún wọn nígbà tó yá wọn wá bá mi, wọ́n ní kí n jọ kí n jẹ́ kí tiwọn yẹn kó máa pé pérépé. Mo tún pẹ́ ìṣùsà ní wíwá tán wá ṣe ni béèyàn lọ kọ́lọ́pàá ní wàá julẹ̀. Mi ò fẹ́ máa ṣàlàyé gbogbo ilẹ̀ jíjù yẹn o, mi ò fẹ́ máa gbé síta, tó ti bá gbé síta wọ́n yìí tún máa bèèrè lọ́wọ́ èmi náà pé ṣó yẹ kí n ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan téèyàn bá ní náà láfi gba ara ẹ̀ sílẹ̀ o lórúkọ yín. Wọ́n wálẹ̀ kínní wọ́n gbẹ́rù lọ, wọ́n wálẹ̀ kejì wọ́n gbẹ́rù lọ, wọ́n wálẹ̀ rẹ̀ kẹta wọ́n gbẹ́rù lọ. Lọ́jọ́ tí mo wá lọ sí Àbújá tí wọ́n wá bá mi nílé, wọ́n ní kí n bá wọn send 48 million yẹn. Ideally 48 million yẹn nígbà tá a yọ síra 80 million ló yẹ ká send sí wọn bá ṣe ṣe fún gbogbo ministry. Kí n lè pẹ́ wàhálà yìí wọ́n send 48 million. Àjọ agree pé wọ́n á pàṣẹ àwọn commissioner, wọ́n ní káwọn commissioner yẹn kọ́ mú 1 million wá káwọn tó lè pàṣẹ wọn. Number 2, wọ́n tún ṣàlàyé fún mi pé 2 billion tá a fẹ́ lọ gbà lọ́wọ́ owó káyà ará ìlú lówó. Speaker ní kí n jọ pé 10% làwọn ń gbà nínú ẹ̀ tó jẹ́ 200 million. Ibi tẹ́rù ti bà mí nìyẹn. Èmi tó lọ ní EFCC fọdún 8 ṣó yẹ kán tún bá mi ní ìdìbò eléyìí. Èmi ló mọ̀ tó jù mí rí o. Speaker, apá mi ò ní ká owó yìí o, apá mi ò ká o. Èkìtì bọ́rọ̀ ṣe jẹ́lẹ̀ rí o. Bó mo rí bẹ́ẹ̀ 200 million báyìí tí màá kó fún House of Assembly tí wọ́n máa ṣàṣà. Wọ́n ní báwọn ṣe ń gbà nìyẹn. Ṣùgbọ́n ìjọba mi ló wà bí ìjọba ará ìlú lélẹ̀ ẹgbà mi o, kẹ́ ẹ ṣàánú mi. Owó tí mi ò kó lẹ̀wọ̀n yìí ló dá wàhálà yìí sílẹ̀ sí mi lọ́rùn o, kẹ́ ẹ ṣàánú mi. Torí tó bá jẹ́ pé ọmọ mẹ̀kúnnù la wá bọ́ níbí yìí ó tó dẹ́ẹ̀dẹ́mẹ̀ náà o, bí ìjọba ò bá ṣe é ṣe kí n fi ilẹ̀ o. Ojú mi rí lóṣù tó kọjá kí n tó sanwó oṣù, èyí báyìí mo tuntun sanwó oṣù báyìí. Ẹni tí ò bá ti rà láti lé ní àárín Monday. Ní ìṣe mi látijọ́ on the 22 ni mo ń sanwó kógun yìí tó dé sí ìlú yìí. Kò síjọ́ tó ṣiṣẹ́ daṣẹ́lẹ̀ sí mi lọ́rùn rí o. Òun ni mo ṣe ní kẹ́ gbà mí o. Abiyamọ, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin tó nílẹ̀ yìí ẹ ṣàánú mi o. Nígbà tí wọ́n fẹ́ yá ará ìlú lówó ni àwọn Àbújá láwá mọ́nítọ̀ ẹ̀. Tẹ̀tún ní kọ́kọ́ 200 million wá nínú 10% pè ní 10%. Ó kà mí láyà o. Ìgbà tí wọ́n dún bọ̀nbọ̀n nínú pépà ṣé ni mo dákẹ́ torí àgbàlagbà kì í yánu tó rọ́jọ́ báyà wáyé tí màá lè ṣàlàyé fáwọn tó fi mí síbí yìí. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Bí wọ́n bá ti ń béèrè lọ máa lè máa ṣàlàyé yòókù. Mo kàn ní kí n sọ generally owó ilé ìwé gbogbo ẹ̀ ni mo ti gbọ́ o. Ẹ̀yin náà wẹnu ilẹ̀ wẹnu ọkọ báyìí o. Ìdí tẹ́ ṣe rí tí mo sọ lọ́jọ́ sí nìyẹn pé iṣẹ́ ní ìpínlẹ̀ yìí àwọn ará ìpínlẹ̀ yìí ló yẹ kó máa ṣe. Gbogbo iṣẹ́ táwọn ará ilé wa ṣe níbí lọ́dún 4 tí wọ́n lò níbí àtòkèrè wa ló ṣe gbogbo iṣẹ́ yẹn. Bíríkìlà ilẹ̀ kọ́nà fi ṣe.
ẹ ṣèwádìí ọ̀rọ̀ mi gbogbo àwọn tó to interlocking ilẹ̀ ìkànnà ti wá ẹlẹgbẹ́ kan fẹ́ táyà sí mọ́tò yẹn gan ò ní lè rìn ní ò ní lè jẹ́ kán máa gbé táyà mọ́tò yẹn lọ síbi tó àti lọ fẹ́ táyà sí lẹ́kọ̀ọ́ ó hàn sí yín náà kí nìkan lẹ lé wọn lọ sí àbí kò ní ìdíjẹ́ fi lé wọn òun mo ṣe ń ṣe lálàyé báyìí torí àwọn òbí àwọn ọmọ wọ̀nyí ò bá ti ríṣẹ́ ṣe káàtì ẹ̀ pé owó iléèwé yẹn ní 5,000 wọn lè rí san ṣé ẹnu tí ò jẹ a máa ṣe ọ̀rá ìsàfẹ́ni tó jẹ ìsà tó jẹ tó yó tó ń bẹ́kùsà èrèdí rèé o mo dẹ̀ wá jókòó torí pé mi ò fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé yunifásitì yà á fi close down yunifásitì kò tó bá close down láburú jù o torí pé kò sówó ní ilé máa tàn yín ẹ̀mọ́ pé mi kì í parọ́ gbogbo ohun tí máa fẹ́nu mi sọ ni màá ṣe fún yín ṣùgbọ́n kàtígórì èèyàn mẹ́ta ló ń lọ sí yunifásitì kàtígórì àkọ́kọ́ òun làwọn tó jẹ́ pé wọ́n jẹ́ full time undergraduates tí à ń pè ní àṣẹ̀ṣẹ̀ gbà mí wọlé ìwé yunifásitì o fún ẹ̀kọ́ ọdún mẹ́rin tí kìí ṣe pé mo lọ ṣiṣẹ́ mo sáré wá mo ṣiṣẹ́ ọ̀sán mo wá kàwé lóru àwọn ni mò ń pè ní full time undergraduates mo ti ṣèpàdé pẹ̀lú VC yẹn mo ṣèpàdé pẹ̀lú àwọn lecturers torí mo mọ gbogbo nǹkan tó ń lọ ṣùgbọ́n mi ìfẹ́ ká tanra wa jẹ́ mo mọ bí gbogbo nǹkan ṣe rí fáwọn òbí àwọn ọmọ wọ̀nyí torí náà mo ti pa láṣẹ gbogbo local contractors òun ni ò jẹ́ irú ẹlòmíì tó ní wọ́n APC ni whether you are APC is not my business as long as you are from Ekiti you must have 40 to 50% of the contracts awarded in this state wọ́n lè máa gbéṣẹ́ sped kan lọ máa gbéṣẹ́ carpenter fara Èkó kan ní kẹ́nìkan máa kọ gbogbo ṣíà somebody from Lagos to come and be doing the whole chairs in primary secondary school is criminal tí carpenter bá ríṣẹ́ gbà torí 200 torí 150 a lè yọ níbẹ̀ àfisànwó school àwọn ọmọ undergraduates àwọn tó ń kọ́ ẹ̀kọ́ ọdún mẹ́rin sáà tí kìí ṣe pé mo lọ ṣiṣẹ́ díẹ̀ tí à ń pè ní part time ọ̀tọ̀ these undergraduates àwọn kejì ní àwọn tí à ń pè ní part time and sandwich àwọn kẹta ní postgraduate yìí tí agbára ìjọba ká láti ṣe reduction yìí òun ni full time undergraduates regular programs kàtígórì owó méjì ló wà nílé ìwé sísan o torí mi tàn yàn kàtígórì àkọ́kọ́ ní owó tí à ń pè ní owó ilé ìwé tí àwọn èèyàn ń pè ní tuition mo lọ sí University of Ife lẹ́ni mo bèrè iye tó ń san bẹ́ẹ̀ wọ́n ní 35,000 torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Èkìtì the tuition fee fún gbogbo ẹ̀kọ́ pátápátá níwájú mi níbí báyìí tuition fee for agricultural sciences is 50,000 tuition fee for faculty of arts and general 50,000 tuition fee for faculty of arts geography and French 50,000 faculty of education 50,000 faculty of education geography and French 50,000 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ college of medicine 50,000 àwọn tó wọlé from 100 level full time program for 4 years medicine for 5 years law for 5 years gbogbo yín yẹn mo dá owó iléèwé yín padà láti 50,000 to 30,000 láti 50,000 to 30,000 abala kejì rèé o ẹni tí course tolúkálùkù ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹni tó ń ṣe agric báyìí ní school ẹ wọ́n ń ṣe sports ń bẹ ní school ẹ ń lọ sí field trip
tọ́ bá ní kẹ́ lọ fún field trip báyìí tẹ́ bá máa gbé mọ́tò lọ ẹsẹ̀ náà kọ́kọ́ la fi rìn wá láti ilé wa dé school ọ̀hún àwọn nǹkan kéékèèké míì wà id card library wà tí wà á ti kàwé níwọ̀nba ibòmíì báyìí library níbí is 1,500 ẹni tó ń ṣe medicine tí ẹ lè yàtọ̀ díẹ̀díẹ̀ sí àwọn yẹn pátáwa náà wà ní school a ṣe project a ṣe àwọn nǹkan kéékèèké tó lè ràn wá lọ́wọ́ torí pé a lè sọ pé tá a bá ti dé school náà gbogbo yòókù nítumọ̀ mọ́ otherwise àbọ̀ ẹ̀kọ́ la máa bá kúrò ńbẹ̀ o mo dẹ̀ fẹ́ mú àwọn olùkọ́ yín kí n dì wọ́n mú ṣinṣin ká má bàa kúrò we should not end up in half-baked graduates situation àwọn kan sọ òyìnbó sí mi báyìí òyìnbó tán sọ ọlọ́run ló sọ mi èmi mo lé òyìnbó mi ò pọ̀ káwọn yẹn gan fẹ́ le torí ẹ̀ ni mo ṣe rí i pé library ṣe pàtàkì ọlọ́run á ràn yín lọ́wọ́ from today the vice chancellor must reduce the tuition fee only from 50,000 to 30,000 mo dẹ̀ tún fẹ́ fi kan kún vc lè má láìké eléyìí ṣùgbọ́n gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ ní àǹfààní láti sanwó ilé ẹ̀ẹ̀mejì o torí òbí ẹlòmíì náà ó ń gira ni so the tuition only is reduced from 50 to 30,000 and you can pay twice ọlọ́run mi á dá yín sí màá máa wá ọ̀nà àbáyọ báwọn òbí yín á ṣe máa ríṣẹ́ díẹ̀díẹ̀ bá àkókò ìṣeré ni o you can be sure I'll be willing to do everything within my power to ensure that you have good education for value and that àwọn òbí yín ò rí ìnira o ní àìpẹ́ yìí àwọn tí ó jẹ́ dókítà tó jẹ́ World Bank wọ́n wá sí Èkìtì láti wá wo kí ni ọ̀rọ̀ ètò ìlera ti jẹ́ wọ́n ní ìlera lọ́rọ̀ olówó tí ò lera ẹlòmíì là ń náwó ẹ̀ ọkàn tí mò ń gbé bọ̀ kí n tó débí kí n tó rí pé ọlọ́run má ṣe àpò wa ní kòròfo òun ni pé àwọn primary health care àwọn ilé ìwòsàn abẹ́lé alábọ́dé tó wà ní àwọn ìgbèríko yìí òun ló yẹ ká múra sí torí níbòmí tẹ́lómi ti jẹ́ pé ordinary blood pressure ẹlòmíì púpọ̀ tí òun ṣe ìfúnpá ẹ̀ kò ní mọ̀ àkàndédé ní stroke àwọn èèyàn dúdú kì í tọ́jú ara wa ṣùgbọ́n tó bá ti wà ní alábọ́dé yẹn ló yẹ ká strength ju bòmíì lọ ìyẹn ló jẹ́ èrò ọkàn mi ṣùgbọ́n àwọn World Bank náà wá láìpẹ́ yìí báyìí orí ìyẹn náà làwọn náà wá láti ran Èkìtì lọ́wọ́ Èkìtì àti Niger State ni wọ́n mú láti ṣe ìrànlọ́wọ́ mo dẹ̀ rìn lọ́tún lọ́sì láti rí pé gbogbo nǹkan wọ̀nyí ó bọ́ sí àǹfààní fún wa iná tí mo lọ mú ní Iléṣà lọ́jọ́ sí àti tí mo mú ló mú àrán màá túbọ̀ ṣiṣẹ́ kí iná lè padà sí ìlú Aramọkọ kí omi lè padà sí ìlú Aramọkọ kó lè lọ títí dé Ìgèdè Ìdó Ọ̀yẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹnu iṣẹ́ yín ni mo wà o eré bẹ́ẹ̀dùn ńlẹ̀ ni o ẹ̀dùn kì í ṣẹran ilẹ̀ ńlẹ̀ ètò ìṣúná tí mo bá òun ló jẹ́ kí bírèkì mọ́tò mi kó máa mú lámúrìn ọlọ́run á ràn yín lọ́wọ́ o ṣùgbọ́n ẹ má gbàgbé o ẹ gbà mí lọ́wọ́ ilé ìgbìmọ̀ aṣòfin yìí o wọ́n ní ìjọba yìí lára o ẹ̀yin náà sì ní lára o. Thank you very much, Your Excellency, for the explanation so far. So, Mrs. Simon, you take the next question. Your Excellency, sir, it is no longer news that the government of Ekiti State is broke, and I'm sure the state of finances of the government may have thrown you off balance in respect of the plans you had for the administration and for the good people of Ekiti State. Yes. Can you tell us what you are doing to ensure that your plans are not derailed, and how you intend to tackle the issue of internally generated revenue in the state? Ohun tí wọ́n bẹ̀rẹ̀ ní ìbéèrè náà ni pé láì fọ̀rọ̀ ṣòfò àkíyèsí wọn ni pé ìgbà tí mo débí báyìí pẹ̀lú gbogbo gbèsè tí mo bá ń bí àti pé ìpínlẹ̀ yóò lówó lọ́wọ́ báyìí pé a ti dà mí ríboríbo kò sí rọ́ńbẹ́ tí bá ní kò dà mí ríboríbo lọ́ni mò ń pa ọlọ́run má jẹ́ orí ríboríbo ní. wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé kí wá ní ọgbọ́n tí mo wá ń ta sí ètò àti rí owó ní ilé gbogbo ẹ̀ ní
mo ti ń gbègbèsẹ̀ mi ò sì fẹ́ ní ará ìlú lára ìwọ̀nba náà la lè máa ṣe wẹ́rẹ́ torí tá a bá fẹ́ kólẹ̀ kó dọ̀tí kì í ṣèjọba nìkan ló yẹ kó ṣe gbogbo ṣọ́ọ̀bù tó kọjá sójú títì náà la máa sanwó díẹ̀díẹ̀ tá a fi ń kó dọ̀tí torí àwọn aláwájọ́ ń lò dọ̀tí náà ni àwọn ọ̀nà mìíràn nípa sí ọ̀fọ̀ tá à ń ṣe wọ̀nyí ẹni tó kọ́lé sí GRA kò lè máa sọ pé owó kan náà lòun máa san pẹ̀lẹ́ni tó lọ kọ́lé sí wòròkó sáfà o lè sọ bẹ́ẹ̀ gbogbo nǹkan wọ̀nyí náà la gbọ́dọ̀ ṣàtúnṣe ẹ̀ torí tó lówó bá fẹ́ jẹ jollof rice a ní kàn fi chicken sí tára òkú bá fẹ́ jẹun a ní kàn mọ́kúrù ara òkú a ní àdán a ní kàn má dán sí torí court by court ní kóòtù ẹni tó bá kọ́lé sí GRA fún àpẹẹrẹ ẹni tó kọ́lé sí àwọn agbègbè tí wọn náà ò lè sọ fún wa pé ilé ọlá ló kọ́ yìí o ò lè máa sanwó bí ẹni tí bí ṣe ń sanwó àwọn ìyípadà díẹ̀díẹ̀ á wá nípa owó sísan tá a gbé pẹ́ẹ́lí nǹkan kejì lélẹ́yìí tí mo ti ṣe o some higher institutions they've not been remitting their taxes and taxes of their workers. I have taken steps against 2 and I am glad to tell you that two of these federal institutions or 2 institutions in this state, I have been able to get close to 50 million as part of their outstandings. And we have reviewed